ìlérí ìdàgbàsókè ìlú Èkó tí a ṣe rọ̀ mọ́ òpó ìdàgbàsókè 5 tí a ṣàkọlé rẹ̀ ní theme. Àkọ́kọ́ nínú theme yìí ni T, èyí tí ó dúró fún Traffic Management and Transportation System, tí ó túmọ̀ sí ṣíṣe àmójútó súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ àti ètò ìrìnnà ọkọ̀ tó yanrantí. Láàárín oṣù 9 péré lórí àlééfà, a ó yanjú ọ̀rọ̀ súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ nílùú Èkó. Gbogbo ọ̀nà tó ṣe pé bí wọ́n bá lè dí pẹ́rẹ́, gbogbo Èkó ni yóò di gágá. A ó ṣe àmójútó wọn ní wàràǹṣesà kí gbogbo àwa ará ìlú Èkó lè bọ́ lọ́wọ́ súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀. A ó ṣe àgbékalẹ̀ gbáǹkọ́gbè ètò ìrìnnà ìgbàlódé tí ó sẹ́lẹ́gbẹ́ níbikíbi, èyí tí yóò mú kí ètò ìrìnnà ojú pópó, lórí omi àti ti reluwé máa ṣiṣẹ́ ní sísẹ̀ǹtẹ̀lé. Gbogbo ọ̀nà jágajàga tí ń bọkọ̀ jẹ́ tó ń dẹ́rù ba wakọ̀ yóò di títúnṣe. A ó sì ṣe àfikún àwọn ohun amáyédẹrùn ní gbogbo ọ̀nà wa kí àwọn ọ̀nà wa lè fẹ̀ kó sì lè gba ọkọ̀ sí dáradára. Fún àwa tá a gbádùn wíwọkọ̀ ojú omi, ìjọba BOS yóò rí pé ètò kálọ-kábọ̀ lórí omi pójú òṣùwọ̀n. A ó parí Blue Rail Line, bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí Red Rail Line pẹ̀lú àjọṣepọ̀ ìjọba àpapọ̀. Àkóbá ní súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀ jẹ́ fún ọrọ̀ ajé ìlú Èkó. Torí èyí, a ti lànà àti mú àwọn ará Èkó kúrò nínú ìdààmú súnkẹrẹ-fàkẹrẹ ọkọ̀. A ò ní jẹ́ kí ọkọ̀ tírélà ó gorí àwọn afárá wa mọ́. A ó sì rí wípé a dẹ́kun fífi àkókò ṣòfò torí ọ̀nà tó dí gágá. Ìlú Èkó ìgbàlódé tí gbogbo wa ní. Ọrọ̀ ajé Èkó tó ń lọ déédéé ló lè ṣe é. Tẹkinọ́lọ́jì ni ó ṣagbátẹrù ẹ̀.